Ọ̀gá lọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá. Ọ̀gá tó dára lọ̀gá mi, ọ̀gá. Big Boss ló ń ṣọjọ́ bí lónìí o. Comrade Adeleke Adegboyega oríire àfiré ni lọ́jọ́ gbogbo. Zonal chairman máa jẹ́ mi wọ ní Nkesi. Akéwèjẹ of Kesuland máa dá gànjàngànjàn. Ọmọlúàbí o, àló ti ṣọdún òní. Ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Ọdọọdún ní láǹsọ̀ lógúnlógún.